fi kumbe kewa wa selon gege bal qur'ani ti juwe ala bayyinatin leyi ti o daya loju pe ona t'olorun fe ni en to yi olorun ko ma sa se be fe ni kokan wa eri mogbo lecture ti toni gege bi ati gbo lenu imam bawa na jazakallahu khairan won ni nfa lana na ni won ran mi leti pe atasawufu wa ish fi mezani al islam pe kini nje tasawufu lo so won islam itume nanu kapo wa bere wọn bá ń tọ́lọ̀n bá yọ̀ǹda láti sọ ń pa rẹ̀ kọ́lọ́nkọ́ mọ́sà sàmànáwá àtẹ̀ǹtí ó wí àtàwà tí a gbọ́ ọlọ́nkọ́ sàmànáwá ọlọ́mọdé kí èmi ó sì wí ọlọ́mọdé kẹ́yìn mọ́ ó sì gbọ́ gbọ́ǹta wí àti ń tá a gbọ́ ọlọ́mọdé ọjẹ́ balẹ́jọ́ dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa ni o ọlọ́mọdé ọjẹ́ balẹ́jọ́ aburú lé wa lórí ní ayé àti ní alkiyama topic bayi yo nede kemi na koko si awon mukaddima tuka yo ni pe awon oro itisi waju kan akoko nbe ni pe enu le olorun la wa yi abi masalasi fi baitin min buyutillah to ipe ni ko gboro si etan nbe a si gbodo paro agbọdọ parọ fi gbera wa a si gbọdọ parọ pe ki won ba korire nikan parọ ma gbogbo eniyan gbọdọ se masalasi o kọda be o se masalasi na o ti wa buru o ba pe ninu masalasi leyan ti n pa iro ima n parọ fi gbere abi n parọ pe ki e ba ri pe nikan ọda abawon kan ọda ọlọrun ofe be eyi olorun mi bere bi a ti joko yi àtàwọn tó wà ń ta náà ọlọ́run san ilẹ̀sẹ̀ dáadáa pẹ̀lú ògbọ́ ọlọ́run ọlọ́run ó tún dé mọ́sálásí ó tóbi jù báyìí lọ wọ́n dàbí pé tóbi ju tèsí lọ lójú tèmi àbí pẹ̀lú ògbọ́ ọlọ́run ọlọ́run ó tún jẹ́ kí ó tún tóbi jù báyìí lọ tí gbogbo àwọn tí ń dún ta yìí náà máa rí ààyè ìdókòó ọlọ́run ó gbà lẹ́sìn fún gbogbo wa ọlọ́kùnrin bá ti jókòó yá àtẹ̀yìntẹ̀ èèyàn mélòó ní í ṣe tasọ́wúfù nù wá pé omi o oní súfì lè mi ẹlákùn èèyàn mélòó nínú ilé ọlọ́run la wà o bẹ́ẹ̀ yàn bá ṣe tasọ́wúfù kọ́mọ́pàrọ́ pé òun ṣe bẹ́ẹ̀ yàn bá ṣe ń ṣe kọ́mọ́pàrọ́ pé òun ṣe ẹni pé mo ti ti àwọn ọmọkọ dì má ti nì síwájú kò sí ní gbàngọ́ aláhọ́gbọ̀n olùwẹ́dì barakallahu fi ẹ ṣeun ọlọ́run sàn ilẹ̀ sàdáàdà a rí èèyàn méjì olùmẹ́ta alhamdulilah ọlọ́run sàn ilẹ̀ sàdáàdà ọlọ́run ó dúpẹ́ òdodo tẹ́ ẹ sọ ni ọlọ́run ó dúpẹ́ rẹ̀ fún yín ọlọ́run á máa dúpẹ́ fún yà ọlọ́run ó dúpẹ́ òdodo tẹ́ ẹ sọ ni náà yóò dúpẹ́ rẹ̀ fún yín ẹ̀dákun ẹ̀dákun bóyá wọn ọ̀gbọ́n tàbí wọn làwọn ọ̀gbọ́n dáadáa fún àbáwà àárí èèyàn mẹ́ta èèyàn mẹ́rin èèyàn márùn àbí nínú àwa tí ọlọ́run á wà ń bì bàbá ní awo nísìbà wọn ní pàṣẹ́ntéèjì wọn ń rò pé wọ́n ti wọ 1-2%
ẹni fi ẹbí síbí. Tó ṣe pé ní ọ̀rọ̀ tasọ́wùfò ni ẹni kí a wá sọ. Èyí tí ọ̀rọ̀ náà fi bọ́ sọ tí ó sì bọ́ gbọ́, òun ni bọ́bá yìí pé ọ́pọ́sìtì ni tá a rí àyè lónìí. Kọjá pé àwọn tí ń ṣe tasọ́wùfò ni 99% ẹni tí ń ṣe tasọ́wùfò ni 1%. Ọ̀rọ̀ náà ń bọ̀ púpọ̀. Kò ní dàbí pé ní wọ́n ní wọ́n ní báyìí àfikún àbí àyọkúrò. Èmi náà ti wá ronú orí wá kẹ́rù báyìí ni mo fi ní kọ̀kọ́ gbére ká fi mọ ibi tí a ti bẹ̀rẹ̀. Bí mo wá rí báyìí, mo ti pè bí èyí ò náà. Bàbá yìí pé bá mi náà lórí ni ọlọ́run ti ní kí n pè bí èyí ò náà. Ní bó ti rí yìí, èyí tó ga jù òun ni Allahu hajjara wasi'a. Ntọ́ fẹ́ ká mọ̀ fẹ́. Hadith lábùrù tí mo wí yìí, ọwọ́ nù hadith anabiwa Muhammad sallallahu alaihi wasallam. Anabi ló wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan pé laqad hajjarta wasi'a. Ntọ́ fẹ́ òun sì ń ṣe kí ni? Òun sì ń fẹ́. Ṣé ẹ máa rántí hadith ni? Hadith al-Arabi. Hadith al-Arabi. Ẹnìkan tó wá látòkó tó wá tọ̀ síbi tí èèyàn gbọdọ̀ tọ̀ sí ní mọ́sálásí táwọn sàhábí wá ké náà tí wọ́n dìde sí. Anabi Muhammad sallallahu alaihi wasallam kọ̀ fún wọn ní kúkúrú arákùnrin wá rí pé anabi nìkan lọ sàánú òun nu gbogbo ẹ̀yìn tó ń bẹ nínú mọ́sálásí. اللهم ارحمني وارحم محمدا ولا ترحم معنا احدا ابي عبد الله اوكرنا سين جنان اللهم بابا ري بو تي ري داكو كني او سي كني اما ما كني مي ما لي مو جابو ري لا دا ولا اوكي او دو سانو ري اللهم ما سانو اوا لا لو تي مي النبي واقي صلى الله عليه وسلم النبي على orí ìkẹ́ tọ́lọ́hùn ní di agbègi bímọ rẹ̀ lakọ́dé hajjarta wá sí à kọ́lọ́hùn kẹ́ mi muhammad tó kẹ́wọ̀ náà gbogbo akẹ́ gbogbo àwọn eléyìí náà kò sí ọlọ́hùn ní ìkẹta ìkẹ́ ti ẹ̀ ọ́fẹ́ jù báwọn lọ torí náà mọ́wùlẹ̀ wá sọ pé wà látàrí hamáàmẹ́ àdá ọlọ́mọ mọ́sàmẹ́ lò ní ìmọ̀ lẹ́yìn mi àti Muhammad sallallahu alaihi wasallam anabi lo wi be o ni pe e se je ka se bayi eyi ta fi mo pe atasawwuf fi mizani al islam li an la nuhajjara wasi'a ka pe atanassuq wa mizanu fi al islam iselon atosunwa re ni islam yọ jẹ pé yọ bá gbogbo ẹni tí ń ṣe lọ́run lọ́nà kan àbọ́nà míì mọ́ irú àwọn tí ẹ̀yìn pé orí ẹgbẹ́ fi sínú tọ́píìkì yìí ń lè pọ́rọ̀ ọlọ́run ọba ní bí àṣà àwọn àgbàlagbà wọn ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni wáàsí ẹni ọba tabánikọ́ lọ túbẹ̀ ṣe ṣe á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹni tí ẹ bá ń lẹ̀ ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹ̀nà tó ta yóò yàtọ̀ fẹ́ni tẹ́ wá lọ fi dúrọ́mù bu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tẹ́ wá dá sẹ́nu ọ̀dájì ẹ̀gbẹ́ kẹ́lẹ́ gan ló fẹ́ da pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí la. Sọ pé ìyàtọ̀ wà ń bẹ̀ èyí tá nẹ́gbẹ́ kọ́ wa ni ká máa ń lẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pọ̀pá sunna nabi nu sallallahu alaihi wasallam. Ẹ dàpọ̀ ọjọ́ amẹ́yìn náà lẹ́kọ̀ọ́ ì máa bú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ dà sí ẹnu ọ̀nà ẹnìkan ànábì ọkọ̀ wa bẹ́ẹ̀. Àmọ́ ká wá ọ̀pá bó ti lè kọ́pá ni ó tóbi tó mọ bẹ́ẹ̀ ọlọ́run ọbẹ̀ wà àti iṣẹ́ ọlọ́run téèyàn jẹ́ kọ́ wá fi pẹ̀tẹ̀pẹ̀ ọ̀pá ńláńlá ni kó fi ná
ọlọ́run ló lówó ń kálukú wa. Òun làwọn afá máa ń pin pé ẹ̀bùdíyà kan ń bẹ tó mú ṣáràfù lọ́wọ́, ó tún wáá mú okùn ógbokùn ógboyè. Òun ni kéèyàn wá jẹ́ abdullahi bí máa ná al-ẹ̀bùdíyà ti xa sọ. Kò sẹ́ni orílẹ̀ yọkú ní ọrọ̀ ọlọ́run. Torí tún mọ abdu léde lárúbáwá òní tó wà mọ̀ dáńdálù tó yẹpẹrẹ wájú ẹnìkan táńtó gbé wájú ọlọ́run pé òjò mi lọ kò sóńdọ̀ nípa báyìí. Oyè tọ́lọ́run fún anẹ́gbà muhammad sallallahu alayhi wa sallam yìí òun ló yẹ dáadáa pé a mọ̀ gbà pé òun sìn ní ẹrú ọlọ́run ni mi. Ǹjẹ́ bàbá wa rí bẹ́ẹ̀? A gbà pé kò sí tí ó da ju kọ́lọ́run fi rọ̀ yẹn lọ́rùn lọ pé lámẹ́yìn olùsẹ́lẹ̀ ọba ni. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọba ibi tí àdánwò wá wà nù. Èèyàn lè rò pé òun ń sin Ọlọ́run kọjọ́ pé lóòótọ́ ń sin Ọlọ́run náà. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọba èèyàn lè máa sin Ọlọ́run pé pé ń sin Ọlọ́run ni. Òun ó sì máa rò pé òun ń sin Ọlọ́run ọba ni. Òun làwọn àáfàá júwe pé ní kódà bá fi ojú báàmì wò ó ìmáhun ẹ̀sìn tọ́lọ́wọ́n lọ́wọ́ sí àtànẹ́bí wọ́n ló léwu ju kéèyàn máa bọ́gi kọ́ máa bọ̀ pẹ̀lọ́ àlùbẹ́dàátù àṣàdú mímẹ́lìkófùrù. Torí pé bí kébèrè ẹ̀ bá tẹrẹ lókù òun náà máa pọ̀ ojú ọ̀nà tọ́lọ́wọ́n kò ń wá. Àmì ìtò burú jù ní ẹni tí kò sí lójú ọ̀nà ọlọ́run. Gbogbo tí ó ṣe ń tún ṣe wàhálà ń bẹ ń tún dààmú ẹran kan kọ́lọ́run ọ̀sán lẹ́sàn-án. Ṣé pé ó le? Òun làwọn onímọ̀ ṣe wá gbìyànjú kọ́lọ́run kọ́sàn wọn lẹ́sàn-án dáadáa. Wọ́n ṣiṣẹ́ lè tọ́ pọ̀ láti jẹ́ a mọ̀ pé bó bá rí báyìí bó o lè ó ṣe mọ̀ pé ìsìn lọ tọ́lọ́run náà ó sì gbà pé ìsìn tí ò fi ní máa jẹ pé ní à ń sin lọ́run láwọn ọ̀nà kan tó pé láwa rúpa wa fi ń sìn ọlọ́run ọ̀bẹ̀ wa ká sìn ní ọ̀nà bẹ́ẹ̀ ẹ rí i pé ilẹ̀ yorùbá wọn sì ní gbígi mú alágbàro ti lè wòógùn tó ní ẹni ó ṣe kíni ẹni ó gbóko fún lọ̀gá rẹ̀ ìjọba ní oró lọ́gbọ̀dọ̀ ró. Ọmọnìyàn ò lè sa ẹ̀sà fọ́lọ́run pé bí mo ti fẹ́ sìn ọ́ nì. Òun ọlọ́run ní ọ̀sọ̀ pé bẹ́ẹ̀ ti fẹ́ nì. Wọ́n lọ wàá mọ̀ wàá mú ìjọba lù ọ́. Bí ọ̀rọ̀ alágbàro àti ẹni ó gbóko fún náà ni wàlíláhìn mẹ́fẹ́rú àlàálà. Kò sí àpèjúwe tó súnmọ́ lọ́run o kọ́rọ̀ ọba yé wa ni o. Nígbà ọba ní ẹgbẹ́ báyìí ní oró ọba bá ti dé ní oko ìsàlẹ̀ odò ní ọrọ̀ wọ́n wá débi òní à ọkùnrin yóò tiẹ̀ mọ ti ń rí òkè odò lọ́yẹ kéèyàn oró wọ́n wá dé ní ṣé mo gbẹ̀yìn bẹ̀ kò sówó. Gbogbo bí ọba gbérò ẹjọ́ nìdé kò sówó náà tọ́lá àwọn náà mọ̀ bíi pé ẹlẹ́kùn sọ́sọ́ bíi tẹ́ ò fún yín àbí ẹ̀rọ sọ àmínú rí pé bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí wọ́n bá ń wí fún pé irú ẹ̀sìn tẹ̀ ń sìn yìí irú ọ̀nà tẹ̀ ń gbá ṣe bá dà yìí kò sí nínú ta níbi fi jíṣẹ́ fún wa sọ̀lọ̀ tí wọ́n ń gbà sẹ́yìn náà wá dà ní. Ẹlòmíràn tó ní kí lọ́wọ́ bàdì nílé ọ bàdì kọ bàdì ẹni ẹlẹ́sìn ní ọ̀rọ̀ ọbẹ̀. Òun ni fi ní a máa fúnra wa lápèjúwe tó o fi lè máa súnmọ́ wa kò sápèjúwe tó súnmọ́ tó lọ́run o. Àmọ́ kéèyàn náà fi ti òwe yorùbá pé gbígbímọ́ alágbàro di òògùn tó ẹni gbóko fún ni ọ̀gá rẹ̀. Ẹlẹ́kọ̀ irú ẹ̀dzábù tá a mú wa yìí ṣé èèyàn lè dispute pé alágbàro ó ṣiṣẹ́ kóòrò ni wàhálà ju lọ́wọ́ kó o ṣàlẹ́ odò gan ọ̀ní náà ní wàhálà tó tòkè odò tọ́lọ̀ o. Àmọ́ nígbà tí òjì jẹ́ pébi tó ń bẹ ni o bọ́rọ̀ tó kọ ọ̀bá yí ẹjẹ̀ mú iṣẹ́ ìlú ọ̀pọ̀lọpọ̀ wá sí ẹ̀yìn ẹni tí ń ta tíra àbí abẹ́ni tí ń kọ́ mọ́ ń kí abẹ́ni tí ń kọ́ mọ́ ń wé
ẹṣeun wọn náà ṣe dájú àlùkalẹ̀ ó ní báyìí ni wọn máa kọ́ ma àbí báyìí ni wọn wọlé ọwọ́ agbẹ nìkan ṣiṣẹ́ ó ní ogbó ìtòrí wọn bí ṣe ni kọ́dà lómi wọn máa tún sọ fún ẹni ó nílé pé àbíǹkan míì pé sẹ́yìn sí education ni àwọn tá a ṣe education òun sì sọ fún ọ pé púpọ̀ bá ti education sí iléekéwù tòun àbí iléekéwù tiẹ ọlọ dáléekéwù tiẹ lẹ kọ máa lo education bẹ àpèjúwe mímu babaraba pọpọlọpọ wọn ṣàgbẹ tí ò yé wa wàláì gbogbo téèyàn bá gbà lọmọ nìyẹn tó yẹ gbà má fi lọ ọlọrun àbòsí ńlá ńlá ni nítorí ọmọnìyàn bá jẹ gbàṣẹ má ṣe gbìdánwò àti ṣe kíní àti fi lọ ọlọrun gbogbo kìbìkìbì tá a bá gbé lọ ìgbésẹ ọkàjọ bí ọrọ ẹrin ni wọn kálukú ní fẹ máa fi ọtọrìtì rẹ nílẹ pé àní ibi tí mo fẹ nù kọdà lómi bí ọba rí ọtọrìtì lò mọ ọgbà yẹn ṣiṣẹ kò sì jọgà ń biṣẹ kò sì já àfáàfẹ nìkan tí wọn máa lò lórí ìyàwó àtàwọn ọmọ rẹ ẹnìkan gbọdọ dáwà mẹjọ àbó tó wọlé o kọgbà wọn ṣiṣẹ o kọkọ wọn kéwú o kìí ṣe ọgá wọn àmọ ìlú ọsà wò pa ebi mi náà ebi mi sa àìmọlá láṣẹ ti rí àyè gbogbo ẹni wọn bá sì yapa àṣẹ rẹ kò ní tóbi tó lọrun náà ọmọ tó rán ní pàkátà tó kọrí sóko màálù kò ní gbogbo akókùnrin lóko màálù náà ó ṣe wàhálà bí ọtí ẹgbẹ bíi tí mo rán ọ sárìn lọ ibòmíì náà kò sí nkankan sí wọn jẹ gbà yẹ wàhálà ẹgbẹ ọba jẹ gbà má fi lọ lọrun o ẹnìkan dispute pẹ̀yìn ò ṣe wàhálà o gbàgbà lórí bí wọn ti ń dààmú bí wọn ṣe wàhálà bí wọn ṣe lọ́hún tó kí wọn kàn wá pé bídíò àlélẹ́ yìí àwọn kan wí bẹ́ẹ̀ o ẹni ẹlẹ́sìn ló ní ojú lórí ẹ̀sìn ní àdáda alẹ́ ni ìyá ń wà mú ìdàṣà àti ìpòmò ànábì tó lọ́n fẹ̀sìn rán lórí bẹ́ẹ̀ fa ìnà kú lè mú ìdà. النبي صلى الله عليه وسلم مولانا فاوا سيسه پپ تو جي کو رون فاوا لون کو سيسه اوكي لي سو انا لاتي لي ما كني عباده ẹsìn ọlọrun tẹyìn òfin jẹwọ ẹsìn ẹlẹsìn ọlọrun tọlọrun ó sì gbà pé a ẹrú mi leléyìí ń sìn mí òun ni wàhálà táwọn afáà ṣe ọlọrun kọ́ mọ́sá bá wa kẹ́ wọn àwọn tó ti lọ àwọn tó kù kọ́lọ́run kó ṣe àlékún dáadáa wọn láti ṣàlàyé fún wa pé àwọn kéèyàn yẹn máa fi mọ̀ pé èyí ìyẹ̀kú lójú ọ̀nà ìbáda tọlọrun tó ṣe pé bẹ́ẹ̀yàn bá ti yẹ̀kú ń bẹ́ kó fura sí rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ má dàbí ẹni tí ń ṣiṣẹ́ tí wọ́n ọ̀bẹ́ ẹlápẹ̀já máa rántí mìtháàlù àwọn amfilẹ̀ examples tí mo fún wa ní àwọn examples tí máa sún nǹkan mẹ́la káyé hàn ẹlòmíì kéwèé tètè yé àmápèjúwe pé á bó bá ṣe mí náà mọ bẹ̀yàn ń ṣe bó tilẹ̀ kọ́ dààmú ara ẹ̀ tó ń bi tẹ́mi ọ̀bẹ́ kò ní tí ń fún àbí káma gbẹ̀yìn sílẹ̀ ata ìwà gbogbo ìgbà tí a bá ti ń rò pé à ń sin lọ́run lọ́nà kan tọ́lọ́run àpúrófù pé lórí ipa ṣe wàhálà náà nígbà tí ìwé èèyàn náà ò ní wò pé ó ṣe wàhálà níbi tó ń gbẹ ó ṣe lè fi yóò lọ náà ọlọ́run tiẹ̀ wá tayọ ọba pé dábẹ́ bẹ́ẹ̀ láàrin ló pèrè bẹ́ẹ̀ nínú àdìfẹ́ kún sí ana agbona ṣọ́ọ̀kà yìí àni shirk ọlọ́run rà nẹ́bí pé kó wí bẹ́ẹ̀ pé gàmíyù lòun ìtumọ̀ mọ́rọ̀rọ̀ tó sọ̀rọ̀ owó nìkan ọlọ́run níbi tí mọ́rọ̀rọ̀ mi dé ni pé ọba gba díẹ̀ jẹ́ mi náà mú díẹ̀ lọ́wọ́ ìmí kọjá bẹ́ẹ̀ ọ̀nà míì ní kùránì tó sọ ń bọ̀ míì pé ó dúkò ló fi ṣe ní pàfàtà ọ̀rọ̀ tọlọ́run ẹsẹ̀ wa ń ta orí wa nínú ilé ọlọ́run ní kọ̀ wọlé lọ́dọ̀ ọ̀hún ẹsẹ̀ nìkan gbogbo ara yòókù mẹ́nu ilé kò sí kíni kọ̀ wọlé a
kò sí lọ́dọ̀ tèmi ọlọ́run. Àwọn bá ti àwa náà ti ṣe léyìn tó ọlọ́run léyìn wọn wọlé. Man amila amalan asharaka fihi ma'i ghayri kí lọ́run wí taraktuhu wa shirkahu. Ọlọ́run ni tí ọba ti ṣe bẹ́mi ti fẹ́ ń wà gba díẹ̀ ń bẹ́ taraktuhu wa shirkahu. Ń pa tí àtọ̀run àti tó mú mímí ọlọ́run ni kọ́lọ̀ kan sọ wá mẹ́ òun làwọn onímọ̀ ṣe wá gbìyànjú wọ́n ṣàlàyé fún wa pé èmi fẹ́ máa sin lọ́run àti kiri mo fẹ́ máa fi sin lọ́run. Èmi fẹ́ máa sin lọ́run náfílà lèmi fẹ́ máa yàn. Èmi fẹ́ máa sin lọ́run àwẹ̀ mo fẹ́ máa gbà. Èmi fẹ́ máa sin lọ́run gbogbo ọ̀nà téèyàn bá rò pé mo fẹ́ máa fi sin lọ́run. Téèyàn ó fi mọ̀ bí criteria pé ṣé kinní yìí ṣe ń bá ti ọlọ́run mu. Òun ni wọ́n fi gbé kọ̀wá ìdù màrífà ti bídà ìkàlẹ̀. Torí pé ní àrùn kan tí máa ń kọlu ìbádà náà ní bídà. Ìbádà láwọn mi. Ìbádà ò ní kíni. Kò ní àrùn mi ẹ̀sìn ọlọ́run láwọn mi tó lè ṣe kíni tó lè ka àyẹ̀bá ju kíni ju bídà lọ. Kí ni ju rí bẹ́ẹ̀? Àlàyé ni. Àwọn àfáà ní torí pé àwọn tí ọmọ nìyẹn ń ṣe láyé oríṣiríṣi ni. Ẹwu àánú ọlọ́run. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé ní ọmọ nìyẹn ní ọ̀nà ọ̀hún fún rẹ̀ ọlọ́run ọkàn máa retí pé ní sóò tí ìtakò mí. Òun kí ó sọ fún yín pé ẹrìn báyìí pàlá ọlọ́run fún wa láwọn àyè kan bẹ́ẹ̀. Nínú tá à ń ṣe láìpẹ́ náà pọ̀ ju èyí tá a fi ń sin ọlọ́run lọ. Òun làwọn afá ń pè ní Bible Mu'amalat. Ọ̀rọ̀ bí èmi rí ọjọ́ dúnadúrà tá a jọ dòwò pọ̀ a fẹ́ a jọ ṣe nǹkan kan pọ̀. Àwọn afá ní Al-Ashiyau fi dáàlìkà Al-Aṣlu fi Al-Ashiyai Al-Ibaha. Ọ̀rọ̀ àánú ọlọ́run. Torí tọ́ báyìí pọ́ lọ́wọ́ ọba ó ṣe ní ọ́pósìtì ní wà lára yóò ní wà lára láti gbé. Ọlọ́run ti sọ kalẹ̀ láti sánmà pé ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 irú òwò tẹ́ lé ṣe ni. Wọ́n bá ti kọjá mẹ́wàá àwọn ẹnìkan gbọ́dọ̀ kówó lé bí wọ́n bá kówó lé yóò jìyà ni. Ọ̀rọ̀ ọlọ́run ò ní pé kíní mò ń sọ ní òní mo ní ọ̀rọ̀ tọlọ́run òfin tọlọ́run òfin ọ̀nà méjì ni. Bọ́ ọ bá ṣe ọgbẹ̀sán bọ́ ọ bá ṣe ò jìyà. Àmọ́ ọlọ́run nínú àánú rẹ̀ à ń bọ̀ wọ́n bẹ̀rọ bàdà o nínú àánú rẹ̀ kódà ó yọ̀ ń dẹ iléyìn fún wa pé ẹ̀yin ni ẹ máa hun tó bá wù yín ní Mu'amala. Gbogbo owó ọjà tó o bá rí pé owó ọjà báyìí tí wọn bá sùn gbé gba báyìí àbí owó owó báyìí àbí owó nǹkan báyìí àbí owó ìbáṣepọ̀ ó lè má jẹ́ títà rírà pẹ̀lú. Gbogbo tí ẹ bá ti ṣe pé bàdà ni tó o pé kíni Mu'amala ti ni Al-Aṣlu fiha Al-Ibaha. Ìpìlẹ̀ òfin bẹ̀ ni pé ní ọlọ́run yọ̀ǹda títí tó ń fi fà á lọ bí tí olóhùn ọ̀fẹ́. Àmọ́ bọ̀ bá ti mọ̀ ọ́ fà á lọ bí tí ọlọ́run lóhùn ọ̀fẹ́ ọlọ́run ò rìstrìkìtì wa ń bẹ̀rù. Òun ló ṣe pọ̀ jù nínú tá à ń ṣe láyé. Ẹ̀gzámpù ti gbogbo wa náà rí aláìsí ni ẹjẹ́ àmọ́ lápẹ̀lúwe tẹ́ fi mọ̀ pé ìta fi ń gbọ́ tara wa lọ́pọ̀ ju dáa fi ń gbọ́ tọlọ́run lọ. Wákàtí mélòó ni ìwọ̀n ọ̀ràn yàn in 24 hours? Wákàtí márùn. Gbogbo bí èèyàn ti lè gbóhùn farabalẹ̀ kẹ́hùn tó lérò òun táwọn kí láyé lónìí o. Èròpẹ́ni tí ó lo wákàtí méjì tí è kí ìwọ̀n wákàtí márùn yìí ń bẹ̀. Ìwọ náà lọ kakuléètì ẹ̀bọ bá délé. Farabalẹ̀ dáadáa òfin kí ṣubú òkè borí máa wá nóòtì ìṣẹ́jú kọ̀ọ̀kan tó lò. Kọ́lẹ̀ ẹlòmíràn tó wákàtí kan. Àbí ẹlòmíràn tó kí ni? Ṣé wọ́n wọ́n ló 30 minutes ẹ̀rù kíkú kì í ní kí? Gbọ́dọ̀ bá tọ́ba ẹgbẹ́ ògbẹ́gbẹ́ tó 30 minutes kó fura sí rẹ̀. Àmọ́ ẹjá mú ìjọ wà ní average.
bi wakati kan opo ju wakati meji opo wakati melo opo 22 hours no no kon ma lori won e ba ngba re nisin ajo melo lai gba re osu kan eno osu melo to gbe mi o pa ka lo mi o to di ma jeun osu makala ma mu n to ba wo zakat ko awon ko islam mo ma na n to ba wo mi n to ni ma na 2.5% sakato ni elomi laji fe gbo ko le mi fe gbo ke se wa si mo na be bi ta de gbo wo re le mi o ko wa ni olodun ni gbo n to ba ni da so gbo wa mu mi ji atabo allahu akbar meji ati kini atabo ninu melo ninu ogo bele wa hajina be ba ni ogo wa dun laye emi lo laji so ran yan lo ye e ka pe arhamur rahimin oba ti sanu yan ju gbogbo en to le pe un sanu yan lo lo n ba lohun a fun alaye gbogbo eleyi to o wa doro ibada en obi ti o restriction wa no ibe on lohun ti wa ni e wa ri en to je pe esin ibada al aslu fiha at tawqif al aslu fiha ti n gẹ́sẹ̀ ni pé má ṣe é títí tó ń fi rí i pé má ṣe é ẹ̀rí tí ẹ bá ti sẹ́sìn kí ni ìpìlẹ̀ mẹ́ má ṣe é lọ títí tó ń fi rí i pé àìṣe dé àyè sáàrin yẹn níye ìtumọ̀ kọ́ ìdànù aláṣùlù fi kádà àlìbá aláṣùlù fi kádà àlìhágòrò àbí àtọ́kìf ìyẹn ni pé ọ̀rọ̀ ti bá dà o òun sì kéré dùnú tá à ń ṣe láyé òun mo analyze fún yín bí àwọn òpó islam àwọn orígun ẹ̀sìn ni láti wá sọ àwọn ẹ̀sìn yòókù tí ó tó ọ̀làwà náà rí fúnra wa ni pé n tá a fi ń sa àwọn orígun ẹ̀sìn gan ó kéré ìgbésí ayé wa sí n tá a fi ń gbọ́ bùkátà tara wa ọlọ́run sì lóhun yọ̀ǹda kò bí òun lọ kí n ò tún wá pé ẹnu bí ìdáàdà yìí ọlọ́run yóò pọ̀ fún ọ àwa náà máa tún ronú ọ̀nà kan wípé a lè sìn ọba yìí náà tó sì gbọdọ̀ má gbà ọ̀rọ̀ àwọn àfáàní ń tún yorùbá fún yín o wọ́n ní gbogbo ọmọ ní bí tẹ́dà àbídà àtànfì dín wọ́n ní gbogbo ni wọ́n bá hun ọ̀nà kan ní ẹ̀sìn pé ẹ̀tún sìn báyìí náà tí ò rí pàǹdẹ́bì sìn bẹ́ẹ̀ tí ò rí pàǹdẹ́bì kọ́ wa bẹ́ẹ̀ wọ́n ní bí ọba sọ jáde àwa ti gbọ́ àwọn àfáàní ń bẹ́ẹ̀ wọ́n ní kí ni wí ẹ̀yin sọ pàǹdẹ́bì ò jíṣẹ́ débi tó yẹ kọ́ jẹ́dé sọlọ́lọ́ àwòsọlọ́ ọ̀mọ́ tó kò wí débi tí ọlọ́run náà àbíwálẹ̀ ẹ̀yà gbogbo láì ọlọ́run náà ò sọ débi tó yẹ kọ́ sọ dé wọ́n ní gbogbo ẹ̀ ló tún mọ̀ torí pé báwa náà báwo ni common sense wa ọlọ́run tó gbà wá láyè tó báyìí ẹnu ìbáàdà bọ́bá ìpé òun ni tí ò ní ju wákàtí méjì lọ bọ́bá ìpé ráàwẹ̀ ni ẹ̀ẹ̀kan lọ́dún kan àti bẹ́ẹ̀ lọ ibẹ̀ òun nìkan lọ́lọ́run ti ní èyí tí èmi bá ní ẹsẹ̀ nìkan ní ẹsẹ̀ o èyí tí n bá ní kẹsẹ̀ nìkan lójú ọ̀nà kíni ìbáàdà ní kẹsẹ̀ bẹ́ẹ̀ bá tún wá ní àwa tó lọ́nà kan àbí arúgbó nǹkan kan ká sì máa rántí tí mo wí wàláì kò tún máa pé èèyàn ò ṣe wàhálà o kódà ó lè ṣe wàhálà ju ojúlówó ẹ̀sìn lọ àmọ́ ká máa rántí ẹ̀xámpù tí mo fún wa ń pilẹ̀ bẹ́ẹ̀yàn bá ti ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ ò ní fún lówó òun làwọn àfáà fi gbé kalẹ̀ pé ní ẹ̀rọ̀rọ̀ ìbáàdà o ọ̀rọ̀ ẹ̀sìn o aláṣùlù fi há àtàwùkìf òun ni ká rí i pé ní ṣe báyìí òun ni gbogbo béèrè tá a máa béèrè ńlẹ̀ yorùbá ni tó bá yìí pé ọlọ́run ní kí islam yé wa débẹ̀ ni irú béèrè tó yẹ ká máa béèrè kọ́hún bẹ́ẹ̀ nìkan bá hàn kankan mú ẹ̀sìn nísìn bóyá òun rọ àdúrà kan bóyá òun rọ návìlà kan bóyá òun rọ àdìkìrí kan bóyá òun rọ àwẹ̀ kan tó bá sọ fún un pé
kini yo lori yo ni emeri le wa pe koda emwe emeri to so pe koda wa ni o ba gbagbo yin tin je bada se o bere ko bi ke mu to tin je bada ni ko be be si o bi re ri pe se to na ma da pada si o ni be le mi ko mi ko bi pe emeri ti o bi da wa iwo ni o lo emeri to ni oda wa wallahi tin je bada ta ba gbo yin be yin wo je re lo emeri wa to ni koda kọmọ ìgbé wa àwọn kẹne àwọn tí kòhánì ti sọ fún wa pé ní ṣètò ni wọn máa ń na àwọn kan lẹ́rìí pé ẹgbẹ́ ẹgbẹ́ ẹmẹrẹ ẹ̀rí tí ṣètò ni pa àwọn èèyàn ní kòhánì ẹ tààrà tí ọkàn ẹ inú ẹ̀rí tí ṣètò ni kọ àwọn èèyàn ni pé nígbà tí òfin dé pé ẹmẹgẹrin jífà ẹmẹgẹrin gíní ẹmẹgẹrin òkú mbété ṣètò ni ní ẹ̀hẹ́ ọ̀kẹ́ ẹ náà sọ fún wọn pé ta kò ní ìmọ̀ mẹ́ta kùtùlù wọ́n tó harun ní ìmọ̀ mẹ́ta kọ́tàlá ọ̀hún náà nígbà ìgbọ́ ara yín pa ẹ̀yìn aláàlú ni èyí tọ́lọ̀ wá pa fún rẹ̀ haramu ni kẹ́bí mọ́ pé bí ṣètò ẹni bá ṣẹ̀ṣẹ̀ ń mí sí wọn lónìí ó ti mí sáwọn kan lábẹ́ wàlá ó ti mí sáwọn kan lánàá nínú àwọn àgbàfà tó wà nìkan lákọọlẹ sheikh abdulkadir jilani alhamdulilayi rahimahullah nínú àwọn àgbàfà hanabila ni sheikh abdulkadir bẹẹni bá sì fi dáko àwọn hanabila ẹ̀ nọ̀pá àwọn kìnnì àwọn sunan nínú àwọn alhamdulilayi ni sheikh abdulkadir nbẹ nínú àkọọlẹ tàn pé sheikh abdulkadir ti ẹnìkan iná kan ìmọ̀lẹ̀ kan tán wọ́n ní ya abdulkadir òun ni ọlọ́run níbi tó o sin lọ́run dé yìí ó ti gbókun bọ́ọ̀ bá lè kí wọn mọ́ tó o lè se nǹkan kan mọ́ àti yọ̀ǹda fọ́ wọ́n ní sheikh wa ni a'udhu billahi minka èyí táwọn gbọ́ lónìí tí ẹlòmíì ọ̀fẹ́ lọ tẹ káàdì bí ẹ àti débẹ̀ wàláyé àwọn afa dáadáa táwọn ń se nù pé a àrùn obìnláyé mẹta wọn lẹsẹ kan náà ń tọ́ dàbí ìmọ́lẹ̀ ẹni bíbà tí èèyàn fi atẹ́gùn sí jàǹgo lọ́ba di èéfín ṣètọ́nù padà wá ń jẹ́ kọ́nà pé òun ti sọ àìmọye àwọn èèyàn nù pẹ̀lú rọ̀nà báyìí àwọn aláàkín mẹkànlá jẹ́wùtà ya abdulkadir bẹ́ẹ̀lì mẹka tí wọ́n fi là lọ́dọ̀ ọ̀hún nípa ọmọ kéwú ìmọ̀ tó ní tó ń pé gbó ní ẹni ọba gbó alukur'ani yìí nígbà tó rọrùn sọ fún muhammad sallallahu alayhi wa sallam ẹni tí ọ̀sẹ́ni tó ń gbọdọ̀ kílẹ̀mù pé òun tóbi ní òun jù lọ tó lọ́n sọ pé wọ́n àgbòdò rán gbáta hàtà ya tí yàtàlìyà pé àṣẹ ọlọ́run ni fẹ́ lu amúrin mu àbí ẹ̀yìn lóga wọ́n àgbòdò gbáta hàtà ya tí yàtàlìyà pé máa sin lọ máa sin báadà títí tí kò fi wá bọ̀ ètò máa yẹ kílínà ń bẹ̀rẹ̀ o àwọn kan tù ú mọ̀ mí o àmọ́ yẹ kílínà ń bẹ̀rẹ̀ o ẹ lọ wo gbogbo tẹ̀fà sí rù ètò máa ní pé máa sin lọ́run títí ikú ni máa gba ìbáàdà lọ́wọ́ yẹn òun lòún fi gba ètò àwọn yọ̀ǹda fàánẹ́bí ló ti yọ̀ǹda fún mi òun yẹn dákun ẹja bára wa sọ gbogbo ọ̀rọ̀ mo sọ mi tẹ̀sí rù ń bẹ òní náà gbogbo ọmọlàlá akẹ́yìn òfi èsà látìńlá o wọn gbé nǹkan báyìí fún mi lójú oorun wọn náà àti di nǹkan báyìí ọ̀pọ̀lọpọ̀ ìṣètọ́ni ni o táwọn afáàsì ti ṣàlàyé rẹ̀ kalẹ̀ kọ́lá aláàmọ́ra lẹ́bí ó lè jẹ́ ṣètọ́ ntí àsìgbọ́ tí máa wáyé ń bẹ̀rù táwọn èèyàn tí máa fi dàrú ni pé ànábì ní ṣètọ́ni ò lè ṣe kínní kò lè gbé àwọ̀ mi wọ̀ kò gbé mẹ́ta tí wá wí nǹkan tó ti pèrè lánàbí kọ́dà bí ń ta kó ń dọ́lọ́ nǹkan lánàbí náà àkọ́dà nàbí gan ló fún mi ní kínní náà ibùdó abbas rọ́bì allahu anhu òun lọ sàlàyé hadith yìí fún wa láyé ibùdó abbas bẹ́ẹ̀ nìkan bá dé tọ́ bá lóun rí ànábì yóò ní wọ́n pè wá ìwọ́ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀
alùsùn lè jìn yẹn pé èèyàn ò lè rí ànábì o inú àkéèdè alùsùn lè ní pé ànábì èèyàn lè rí lójú oorun ànábì lè yẹn ṣe mọ̀ pé ànábì mo rí àbá ànábì kọ́ ìtumọ̀ hadithi ṣètọ́nù ò lè gbé kíni kò lè gbé àwòrán ẹ̀mí wọ̀ tá ànábì wí ẹni ọmọ ọlọ́sàlàyé ẹ̀ oníbìn abbas ẹ̀wọ̀ practically bí èèyàn bá wà lóhùn rí ànábì wà ni wọ́n lọ pè wá sí fún mọ́ra àìtà júwe ẹni orí fún mi ọsàn nígbà ànábì ti rí sọlọlá ọsọlọ àwọn afa gbìyànjú bí wọn bá fẹ mọ láti orí ànábì sọlọlá ọsọlọ tóbi bí nǹkan náà ẹsẹ ànábì bó ló ti rí láyà ń fọtò ìmọlákọọlẹ fánù kan ní noma táǹpẹ ní shama'il ẹ bá ti rí tíra kan pè ní shama'il muhammadiya àwọn ikọ̀ nǹkan mi sì bẹ bó ànábì ti rí ni sọlọlá ọsọlọ inú shama'il tó gbajúmọ̀ ní tìmọ̀ mùtẹ́rìmìdì tẹ́rìmìdì tó ṣe súnà mùtẹ́rìmìdì ó ṣe tíra kan tó ń pè ní kíni shama'il muhammadiya láti orí dé èèkan náà bó ni irun rẹ ti rí bó lógún tó tó ju pé èèyàn yà ń fọ́tò lọ òní pé gbé kọ́là báwọn ọ̀gbá ibn abbas ti ẹ̀rọ ẹ̀ tí ẹ̀ méjì kẹ́nìkan dúró fún láti kékeré ní tí ń rí ànábì sọlọ ọsàn àmọ́ wa náà lè máa lónìí shama'il ń bẹ ibn abbas ó ní wáwá àwé dúró ẹni orí fún mi bí bá ti ń dúró ẹ̀ títí ń gbé gbági ibn abbas ó ní ànábì kí wọ̀nyí rí ọlọ́ ànábì lọ́wọ́ ànábì sì bẹ́ẹ̀ nìkan ní gbé ṣètọ́nù lé ìtumọ̀ ẹ̀ ní pé bóun ti rí ṣètọ́nù lè gbáwọ̀ wọ̀ àmọ́ lè gbáwọ̀ mí wọ̀ ẹ́ ní ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ànábì ní ṣe ti ń yá gbada àti mẹ́gbẹ́rúkú lórí nípa ànábì wọ àgbada àbẹ́nìkan wọ kóòtù ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ànábì àkọ́kọ́ mi ìtumọ̀ ẹ̀ ní o àmọ́ bí ìyẹn bá ń dọ́kan ẹnìkan wá ọkọ̀ wá lóhùn rí ànábì náà ibn abbas wọ́n ròyìn rẹ̀ wọ́n ròyìn rẹ̀ ibn abbas ní ta ló dọ̀ ta ló rí pọ̀ dọ̀ ní àwọn tí ń bẹ láyé nísìn ní alhassan ibn ali ẹni yóò bá ànábì ẹni olóhùn rí ànábì kò bá ànábì láyé òkò rí ànábì àmọ́ ọmọ hassan ọmọ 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 ànábì sallallahu alayhi wa sallam ó ní tá a pé ìyẹn dọ́ yẹn lẹ́ni tẹ́mi rí o hassan lẹ́ni ń dọ̀ ibn abbas ni sadaqta innahu kana yushbihu hasan ibn annabi gbogbo lóòótọ́ annabi lórí ẹ̀dàkọ̀ jẹ́ apá kéèsì ara wa ṣe yìí àwọn ọ̀nà tí ṣèkọ́ ni máa fi fẹ́ wọlé sí yàn ara ẹ̀ lálá ara tẹ́yẹ̀ ó fi mọ̀ pé rikú lòún rí annabi ò lè jíṣẹ́ lójú ayé kọ́ máa takò lójú ohun kò possible ìwọ náà fi wọn rẹ wò sẹrí principle ní ọmọ wúlò bá bá apply rẹ ìwọ náà dálé sẹlẹ nísìnyí fún àwọn ọmọ ṣẹ ọrẹ ní instruction pé iye báyìí ni ẹ tajà yìí iye aago báyìí ni ẹ tilẹkùn ọkàn wa lóun sùn lálàá mẹgbẹmọ ẹjọ kejì ọjà pé ọmọ ta ní 10,000 ó lè wọn lórí fún ọmọ ogún ogún 5 ni adé ti rí mi rẹ bí àwọn ọjà mo rí inú bí orí lánàá ẹ náà lẹ ní ó ti fi di 5,000 ẹ̀yin náà lẹ́yìn ìwọ náà ń gbàwé ọ̀nẹ́ ọ̀sánjọ́ gbàwé mọ́ fi lọ lọ́wọ́ àdánẹ́bì rẹ̀ ṣẹlẹ̀ ọ̀ṣẹlẹ̀ nígbàtà nẹ́bì gbó fún wa ní alukurani tábìlì rẹ̀ ń bẹ lákọọ́lẹ̀ lójú ayé kọ́wá pẹ́ nìkan wíwọ́ lójú orun pé ìwọ̀n òṣìṣẹ́ náà lé ìlú kùtù ń ṣiṣẹ́ ara àwọn ọ̀nà tí a fi máa mọ̀ ní o bí ṣètò ẹni bá ti fẹ́ tokùn bọ̀ yàn lọ́hùn tí wọ́n máa fa lọ díẹ̀ díẹ̀ àmọ́ bẹ́ẹ̀ yẹn bá rí ànábì bó ti rí sọ̀rọ̀ tó rí nǹkan bá ń tí ọjọ́ mọ̀ láyé ó lè rí ànábì àwọn àlùsùn lè jiyàn pé èèyàn ò lè rí ànábì o àmọ́ o èèyàn ò lè rí ànábì lójú fún ògbà yìí o lẹ́nìkan bá ní pàdé ànábì ọba àwọn lọ́wọ́ àbó fún lẹ́yìn tá ànábì ò ti sí láyé má sọlọ́lọ́hu àríwọ̀ sọlọ́ eléyìí rìn lẹ̀ nínú hadith ta mọ̀ tó gbajúmọ̀ àwọn sọ̀hábẹ́ wọ́n kọ́ já mọ̀ practically pé èèyàn pàdé ànábì yóò bá ànábì sọ̀rọ̀ báyìí titan òun lọ́ fà á hadith mi tí àsìgbọ́ tó máa wáyé
ẹjọ́ tí wọ́n lọ gbọ́ ìkàtọ́ bí pé àbúrò bàbá nẹ́bí al-abbas wípé yá abbas wọ abbas wá tọrọ òjò fún wa ọmọ wa ni lakọd kúnnà nàtàwọ́sàlù bí nàbí yíká wà iná nàtàwọ́sàlù léyìká ni yóò má bí àmì nàbí yíká ara wọn náà tí a sì gbọ́ wà mọ̀ pé ń ọmọrù gan láwọn ń fi ànábì tọrọ bí ẹ̀fọ́lá ẹ̀fi dáàtì ànábì tọrọ ń bẹ́ẹ̀ máa dìde ọmọrù pọ̀ tí bí èèyàn bá gbà dìde ànábì yé tá a sì ṣàlàyé ẹ̀ nísìn báwa fà á ti kọ́ wa ẹ wo common sense ọ sọ fún wa pé bọ́bá yìí pé ọlá ànábì ni ọmọrù ń rí nínú àdínlé mi ó ní ọlá ànábì àti ọlá àbáṣe orógbó ẹran lọ se ilé méjì tó ẹ ohun yóò lóke sọlẹ lọwọ àríwọ sọlẹ kọ sọlẹ tọtọ láta mẹbi o sọlẹ lọwọ àríwọ sọlẹ ń gbogbo ẹdọ náà àwọn àfáà ní ẹrú ẹrú ó mọ̀ ló sì wá sọ pé tọ ìwọ ọlọ́run ọlá nẹ́bí la máa fi tọrọ tẹ́lẹ̀ àmọ́ lónìí ọlá àbáṣe la fẹ́ lò ṣé ọwọ́ inú làákàyè àmọ́ ìwò lọ́wọ́ inú làákàyè ni pé nígbà tá à nẹ́bí ń bẹ láyé òun la máa lọ bá tí ó ṣàdúrà nígbà tí ò sí máa bá sì dìde ṣàdúrà ètò máa rọ ọmọ òun èyí tó méèkì sẹ́ǹsì nù wọ́n ní tọ́ bá jẹ́ bẹ́ẹ̀ àwọn ṣáájú ọ̀bá dìde wọn bá ké mọ́ ọmọ òun pé bí wọ́n ti máa ṣe wọ́n bá rí pẹ́ nìkan ṣe kíní kan òun dìde pé á kò rí bẹ́ẹ̀ táwọn sọ ha bẹ́ wọn bá sọ fún ọmọ òun gba ọ̀rọ̀ àfi ọlá nẹ́bí ní ọlá àbáṣì lókù tí wọ́n bá pé báwa ti ń tu mi ni wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ la ń sọ ájú ọ̀bá ti pe àkíyèsí ọmọ gba ọ̀rọ̀ àfi ọlá nẹ́bí ilé ọlá àbáṣì lókù àmọ́ tí ọmọ òun tó ṣe ń gbọ́ náà ni pé ànábì ò ṣe é pàdé mọ́lúkú fún ó ti tán ó tún dàbí kíámà ara àkídà àlùsùnà wà jàmánù pé ànábì ti kú o sọlọ lọhùn àríyí wọn sẹlẹ hayatu tá ànábì wà ní sinla ń pè ní kíni hayatu barzakhiya ọ̀rọ̀ ànábì pàdé ìnáwó àbànlọ́wọ́ wà bíkọ́dà àjọ sẹ́mítẹ́rì tán nísìnyí ó dọ̀ wárò ògiri yìí ó rí ànábì nísìnyí à ó gba àwọn àdá ibù ṣètọ́ ẹ̀pẹ́ ṣètọ́nù ti tọrọ rẹ̀ kámẹ́gbàgbé ké sọ́rọ́tò làárọ̀f sóun ti sọ ibu ná òun nìkan kó wọn wà ní orí ibu yìí ádámà tó ń parẹ sórí ibu yìí ó kú báwọn ọmọ rẹ ó ti sórí rẹ ẹgbẹ́ bí ṣètọ́nù ti dúró táìpù á ní ṣe ìkáyà rẹ fún wa án àìmọ́ nìyí wà án ó lọ́wọ́ gbé lẹ́gbẹ́ ọ̀tún bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ mbẹ́ wọn lọ kọ́rọ́sì yín ní ẹgbẹ́ òsì ń lẹ́nu sọ́rọ́tò làárọ̀ fún bẹ́ẹ̀ bá gbọ́ lọ́wọ́ òun lọ́tọ́ àtòṣù wọn lọ gbó lẹ́yìn bẹ́ẹ̀ bá gbọ́ lẹ́yìn wọn gbó dè yín wájú níbi láwọn kò déwọn ṣàlọ́ àbí tọ́lọ́ wọn sọ yẹn àmọ́ òun náà ń ṣàyàfi pé àfàwọn orí rẹ̀ ẹ̀gbá dákà lùmùkìlàsì àwọn kan bẹ tó pé ní ìdánilọ́nù ẹ̀gbá dákà àwọn tí ń sìn ọ́ gan-an agbára wọn ò ní káwọn ara àǹfààní ìbádàánù ló fi yẹ kó pé bó tilẹ̀ wọ́ mọ́ kí ni ó sáré pé bàdà gidi lòun ṣe ara àwọn protection tí gbogbo ìdánilọ́nù lè ṣètò ọ̀nà òbí ní ráàyè lọ́dọ̀ tiẹ̀ ní òbí ráàyè lọ́dọ̀ sheikh abdulkadir rahimahullah ta'ala yà èmi ni ẹnìkan máa sọ fún un pé máa má kírun mọ́ nítorí nìkan ó tọ́lọ́rọ̀ fún ànábì ló fẹ́ mi àmọ́ tí èèyàn bá ní àwọn nǹkan wọ̀nyí là ó ṣeéṣe kó wọn ó tètè ṣe kíni ẹnu wílẹ̀ kan bẹ́nìkan bá rí lónìí bẹ́ẹ̀ bá rí irú tọ́ tí ó rí wá nǹkan tààrí òun mẹ́sàn-án kọ́nà yóò tẹ̀ káàdì yà nǹkan ti dé fáwọn afárá ti a sọ̀rọ̀ débi kí ni jẹ́ kàràmà náà àṣìgbọ́n pọ̀ ń bẹ̀ náà kàràmàtì àwùlíyà insha allah ta'ala tọ́ nípa báyìí nígbà láti yà lọ́bẹ̀ yẹn ọ̀rọ̀ bàdà náà là ń sọ ẹsẹ̀ wọn àfa ọ̀rọ̀ pé mo ti a gbọ́dọ̀ fiyèsí ni mo lálà mo ṣe ìkáyà akọ́lùkẹ́ ń jẹun ní nílọrin bíi náà mo ti gbọ́ ọlọ́nkọ́ san àfa tó wí lẹ́sẹ̀ dáadáa ní àwọn àfa wa lọrin bíi ó ní ọgbẹ́ yìí mo lálà wọn wí fún mi báyìí lójú oorun irú ẹ̀xámpù tí mo wí fún ọ̀run ọjà 10,000 tọ́mọsẹ̀ rẹ ló di 5 lójú oorun tí wọn náà ní gbà ó ní gbogbo ọmọ lálà nkankan yìí ẹ lọ fura o èyí ṣe tẹ́nìkan yín bọ́ bá lálà bó ń jọba lánàájú òní kó láàfin ń jọ kejì àbẹ́yìn òní lálà bó ń jẹ́ bẹ́ẹ̀ ní kó ní òní lálà bó ń jẹ́ pẹ́sídẹ́ǹtì kọ́lé àṣọ ọ̀pínlẹ̀ kejì ibi
ọba mú kọ́kọ́ wọ́n ti sọ fún mi lánàá pé bí èèyàn ṣe kọ́ sáré ń bẹ ń gbá ọ̀gọ́ alákálá nínú ló alájọ́ dáyà jẹyàn nílé yìí o tí wọn lọ́mọ sí wá sí fúnra ẹgbẹ́ òbí a ìhàn àkọ́rí àfin lọ́la gbé èmi lọ́ba alájọ́ kò bá rẹ̀ nílé bí wọn ló ti mọ bí yóò fúnra rẹ alájọ́ ń bá tí ń sọ fún ọpẹ́ nípa ìlẹ́bí fojú ayé jẹ́ ọpẹ́ bàjẹ́ lójú ohun tètè mọ ẹbí fún rẹ̀ gba alákálá nílé ẹ̀xámpù mi ìtúnu nípa báyìí lórí ọ̀rọ̀ àlẹ́bàdà náà la wà ni mo ní yọ wà kíni yọ wà ṣáámílà yọ dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí àná ní pọ̀pá kò ní dàbí ẹwà gbogbo pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹwà dà sẹ́nu ọ̀nà nìkan léyìí tá ànábì ọ̀kọ́ wa bẹ́ẹ̀ pa ànábì tí máa ṣe ni pé máa báàlù ọ̀nà sẹ́yìn yàkùlù nà kẹ́dà wà kẹ́dà èyí ṣe táwọn kan ń báyìí èyí ṣe táwọn kan ń ṣe báyìí àwọn kan ń káàkiri wọn wà ní jẹ àwọn kan ń bẹ lẹgbẹ ànábì sọlọ sọlọ àwọn kan ànábì fẹẹ bá wí gan an òun náà ń bẹ mbẹ àmọ ànábì ebu ẹrọ fọkọ alọ dà sí i àmọ ànábì náà máa ṣe kí ni èyí máa ń na pẹtẹpẹtẹ ní owó ní o pẹtẹpẹtẹ ní pọpá ni pé máa bá lú ọ̀nà ẹ̀sìn èyí ṣe táwọn kan ṣe báyìí tó bá wá rí bẹ́ẹ̀ mo ní ibi tá à ń lo jìnà ibi tá à ń yà lọ́pọ̀ tí ó yẹ ká máa wádìí ká sì gbìyànjú ni pé sẹ́sìn ọlọ́run ni téèyàn bá ti rí i pé a ẹ̀sìn tọlọ́run ni wà láàyè òtítọ́ yẹn ẹ wo bí wọ́n ti dúwe ànábì pé kí ni máa wo ànábì mo tó wo ànábì wọ́n ní kíni ṣé bàálà rẹpẹtẹ ni èyí lè tọ́ ọ̀hún ṣe ń gbogbo ògbà wà ń kọ́là kọ́là bó kéré wọn làwọn àáfàá fi wá ṣe lálàyé wọn wá gbé àwọn principles kalẹ̀ tó o pé ní kéèyàn bí ìgbà téèyàn ń géèjì táyà ni wọn bá ti ń fẹlẹ́ yìí géèjì ara rẹ àwọn kíni géèjì bíi márùn làwọn àáfàá gbé kalẹ̀ pé eléyìí ṣe kò tí òun ni wọn ní àwọn àwa mélòó kan ń bẹ kéèyàn máa lò ó máa fi wọn ìyẹn ní tó o bá ń ṣe tó o rò pé ìbáàdà ni tó o rò pé kíni ìbáàdà ni ọjà awẹ ni ọjà ẹrun ni ọjà vikiri ni ọjẹ gbogbo oríṣi ọ̀nà àbádà ọjẹ kùránì kíkà ni àkọ́kọ́ ń bẹ̀ ni pé wọ́n ní àtàwùkìtì alẹ́ṣ àtàwùkìtì nínú àwọn ọ̀nà tí ṣètò ọ̀nà ilé sáré gba ìbáàdà mọ́ èèyàn lọ́wọ́ tí ó gbé pàǹdà léèyàn lọ́wọ́ tí ó sọ di bídíà mọ́ èèyàn lọ́wọ́ torí mo ní àwọn kan tí máa kọlu ìbáàdà náà ní kíni òun náà bídíà òun ní máa nọlé fáyì rẹ̀ òun ní máa parẹ́ òun ní máa kóbá wọ́n ní jọ tí ìmọ̀ ìwọ ló hún àbẹ́nìkan bí èèyàn bí rẹ̀ náà ni ó wí fún ọ pé iye aago báyìí ni ẹ máa ṣe irú ìbáàdà báyìí o iye aago báyìí tí ò sí nínú kùránì àti súnà bẹ́ẹ̀ tí ò sí kíni tí ò sí nínú alikitaabu òun kú olóko ìbáàdà òun ló kó kíni òun ló kó bídíà àwọn principles yìí ẹja kọ kalẹ̀ ká máa apply rẹ̀ àwọn ìbáàdà kan bẹ tó lásìkò ṣé èèyàn lè ká ilà nísìn yorùbá láyé ilà tí ò tó ẹnìkan ṣe kíni lọ́jọ́ ìpè yọ káàbùkù ni àwọn ìbáàdà mọ akọ́tàlù èèyàn lè lọ lọ́dún kan àwà ní àwà mẹ́ka ẹnìkan á gbére fatiwa kan ó ní ẹ̀rọ àpá ohun tí ń jẹrán ají ti kẹ́ ohun tí ń jẹrán gíní ají ti pé máa wẹ̀ ní o ọba umrah máa wẹ̀ ní o ọlọ́run sì wá ní orí èèyàn fi umrah yìí sàánú òun wá umrah yìí òun ti wá ní o dúró ọ̀nà àràfá fún un tó pé òun ò rò pé ọlá nìyẹn dáadáa o ara ń tàbí máa mọ intricacies ọ̀rọ̀ bídíàn o ẹ rí i pé èèyàn ò rí i pé léyìn ń sọ̀rọ̀ pẹ̀lú àníyàn pé ọwọ́ àǹtí ó sún ọmọ lọ́run ọfẹ́ sin lọ́run pé òun ò lówó tó wọ́n tó lọ́run padà wá lẹ́yìn oṣù méjì wá sí ájí òun sùn tó ń lè rò pẹ́ni kò tó ń ràn o òun á ní kí wọ́n ní èèyàn lè lo àràfá nísìnyí náà pé wọ́n eléyàn mẹ́ èèyàn lè gbé bóyá kóun lọ nígbà tóun kú ti ṣe kọ̀wá fún òun ti ṣe gbọ́ndẹ́mẹsẹ̀ ń bá jí wọn lára fáníkan náà ló kù
kó wọn lọ ogun ohun kó wọn lọ àràká nísìn kọlá ló máa ń lọ nísìn ẹdákun sí òun náà ti dàlájì kí lẹyìn náà wù fún wọn ṣe ájì inú ayọ bẹ́ẹ̀ iṣẹ́ ẹlẹ́wọ̀n iṣẹ́ téèyàn ń ṣe ní bìlìhíjà ó lè ṣe ní ramadan kódà yóò rọrùn ní ramadan ju bìlìhíjà lọ torí òun ò ní pọ̀ bí wọn bá dára pa nísìn kódà ọmọ ẹrìn kínní ọkọ lè gbé mọ́tò tí di òkè àràpá báyìí òkè rahma táwọn ń pèlú òkè àràpá jàgbẹ̀rẹ̀ rahma kò séèyàn kankan mẹ́ àwọn èèyàn lọ bẹ̀ ní wá àsìkò yìí ṣẹ́gbẹ́ yóò fẹ́ fún rọrùn àmọ́ ìgbà tó lọ́rùn ò fi àsìkò nì sásìkò ajì léèyàn bá lọ bẹ̀ ó sì lọ yìí kódà ó tún lè gbẹ̀sẹ̀ ó lè gbẹ̀sẹ̀ tó bá ní ẹ̀mí ò lè ráyè ní bìlìhíjà ìsìn lè mẹ́ ráyè tí ẹ kọjá pé ó sì lọ nìkan yóò tún gbẹ̀sẹ̀ ń takọ lọ́rùn ń bú ànábì lẹ́nu nù sọlọ́lọ́ àrùsọ̀lọ́ ẹ̀dákan ẹ̀wò ìwé léyìn àwọn àdáàdà kan ń bẹ tọ́lọ́run ti fi kíni tọ́lọ́run ti fi àsìkò sí etí yóò sọ ọ́ di nǹkan gbẹ̀ngàn láyà lọ́wọ́ ẹ̀ mọ irú yìí tárakùnrin yìí nìyí ọ̀fẹ́ chéńjì àsìkò yín àbí àwọn àdáàdà tọ́lọ́run ọ̀tí ẹ̀ wá fàsìkò sí kéèyàn wá sọ ọ́ di pé àsìkò báyìí ni ẹ máa ṣe àbí báyìí la máa bẹ̀rẹ̀ rẹ o kẹ báyìí àwọn èèyàn ń bẹ̀ nǹkan wò láwọn nàìjíríà lọ́dún kan ní nàìjíríà lélẹ́yìí ti ṣẹlẹ̀ àwọn kan ní àwọn èèyàn pàtàkì ní nàìjíríà ká má wulẹ̀ dákọ haúsá ń bẹnu wọn yorùbá ń bẹnu wọn pọ̀ àmọ́ yorùbá ló ṣe lọ́dún eléyìí wò wọ́n wá tó wọ́n kí àlásàrì tán ní mọ́sálásí ànábì sọlọ́ ọ̀sọ́lọ́ ẹnìkan bá tún dìde ní má tún yan náfílà nínú àwọn èèyàn wa tó wà pẹ̀lú wọn wá ní ẹni tó ń mọ̀ rí nínú wọn tó jẹ́ pé òun ni bí ọ̀gá wọn wọn fi àkẹ́yẹsí sọ fún àwọn alájì tó ń wéé fún yan náfílà ní ẹgbẹ́ kí ni yorùbá fi dáhùn àfilẹ̀ yorùbá wọn dá láti lé ní o tó pé wọn ò rò pé yẹn kàn lè dá ọ̀dà wọn dá mi ní náfílà ní pé ẹ̀yà lásàrì wọn sì ní yàn lẹ́yìn bá dọ náfílà lẹ́yìn àlásàrì mọ́yàn ànábì yẹn mọ́yàn sọlọlọ ìtumọ̀ àkọ́kọ́ ń sọ̀rọ̀ àtàwókèèdì ọlọ́run ló ní ọfọ́rítì àti ìtúndúnṣe táìmì sí bàdà ẹnìkan gbọ́dọ̀ bá dùn tó gbọ́dọ̀ chéńjì ẹ̀ ní alárafa tí wọ́n fẹ́ gàràfa nínú rọmọgbọ́nà ọ̀gbọ́dọ̀ èyí tí wọ́n àsìkò rẹ̀ ọ̀gbọ́dọ̀ pọ̀ gbọ́dọ̀ fi bọ́ bí ẹni wọ́n fẹ́ máa wọ́n dá nẹ́fílà wọ́n dá yẹn nẹ́fílà lẹ́yìn àlásàrì nẹ́fílà àkóbá pé ńgbà tá nẹ́bí ni ọmọ ṣe ara àwọn ọmọ ṣètọ́nù ni o kọ́dọ̀ ló mélèé lálàárí irú nǹkan bẹ́ẹ̀ lójú o ṣètọ́nù máa ṣe bẹ́ẹ̀ ẹ wo àwọn allahu akbar bí wọn bá gbọ́ ọlọ́run ọba dúró wàlá yóò rí i pé kò sí ntágbára ọlọ́run ọ̀ka àwa rí i báyìí tí ìwé ìròyìn ó gbé títí fi ó gbé ní saudi wọn kú lágbára máa látàlẹ́ àbí nkankan wọ́n mú àwọn àjẹ́ àwọn nkankan báyìí àwọn ní àlejò inú nkankan pẹ̀lú àdìkáwó ayatollah kùsì àwúrúbilá ilé nkankankan dánilẹ́bí kani lára àwọn tí wọ́n gbámú tí wọ́n tẹ̀lé nìkan délé rẹ̀ ẹ pé kí ni wọ́n bá alukur'an kẹrí nínú tọ́ílẹ̀tì ní tí wọ́n ní ọmọ ẹ̀sìn nù la wọn bá ti kọ jí làárọ yọ lọtọ síbẹ torí pé wọn ẹ máa ń táwọn àlìjánu ṣe àwọn àlìjánu ọgọ o àwọn àlẹyà wọn rò pé wọn gọ àlẹgbà alukur'an ní àwọn àlìjánu ti sọ fún wọn ti sọ wọn ti jẹwọ pé wàmínà afa abdulsalam àwàmínà kọsùkúnà tọrọ ìpọ kíjàdá nínú sọ́ràtò jínní pé àwọn àlìjánu ní eléyìí dùn bẹ́ẹ̀ ní àwọn olóríire ń bẹ mùsùlùmí àlìjánu ń bẹ kẹfẹ́rí àlìjánu ń bẹ òun náà lọ́n fi ní sànẹ́fúrú gbọ́lákùn àyúhá àsàkọ́lẹ̀ ìran èèyàn méjì tí wọ́n wà àlìjánu àti iná náà nù ọmọ ànábì ádámà